Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, mo kí yín o wípé a kú dédé àsìkò yìí. Ẹ sì káàbọ̀ sórí ọ̀rọ̀ tó ń lọ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ pé lórí ètò yìí bó ṣe ń lọ là máa ń mú wá sí etí ìgbọ́n yín. Ẹ jẹ́ kí n kí yín lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n jẹ́ kí wá àti olùdásílẹ̀ ìkànnì tí a wà yìí. A tún dé lónìí o nítorí ohun tá a tún fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ohun tí yóò máa ṣe gbogbo àwọn ọmọ kóòtù òjìrè láǹfààní ni. Èyí tá a sọ lọ́jọ́ sí, ìjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ará bí yìí wọn ò fẹ́ gbà lábọ̀ rárá. Àwa náà dẹ̀ ti ṣetán wípé ṣé àwa náà à ní ṣe kí ni à ní ìwọ̀n kùnkùn yìí, nítorí wípé ẹnìkan ò lè máa ṣe kí ni fi ọwọ́ lálẹ̀ fún wa nílẹ̀ bàbá wa. Nítorí pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí bá ṣe ń pàkan nìkan rúwé. Màá yọ̀nà náà àwọn kọ̀ọ̀kan fún yín lónìí. Bí Fúlàní ṣe ń ṣe tiẹ̀ ni àwọn Ìgbò náà ni wọ́n ṣe tiẹ̀. Ọ̀rọ̀ kan jẹyọ láàrin ọ̀sẹ̀ tá a wà yìí ni wọ́n jí ọmọ Yorùbá kan gbé. Ó ṣe àlàyé bí wọ́n ṣe san 10.5 million naira láti rí pé òun gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ará bí yìí. Àṣà tí àwọn ará orílẹ̀-èdè Ghana ń ṣe lásìkò yìí wípé ṣé àní ẹ fi ìlú wa sílẹ̀. Àwọn ẹ̀yà kan àtọ̀hún wá ba ilé jẹ́. Àwọn ẹ̀yà Ìgbò yìí náà ni. Ẹ mọ̀ pé àwọn Ghana ò tí ì dẹ́kun gbogbo ariwo yìí pé àníṣe àwọn fáwọn ará bí yìí. Ṣé àwa náà ò ní padà ṣe eléyìí nílẹ̀ kóòtù òjìrè báyìí? Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ìgbésẹ̀ kan. Wọ́n ní àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán kó má bàa máa gbẹbọ ńláńlá. Àwọn èèyàn kan wà nílẹ̀ kóòtù òjìrè tó jẹ́ wípé ó yẹ ká tètè ṣe kí ni, ká tètè máa mójútó wọn báyìí. Ohun tí a bá lè ṣe kí ni, tí a bá lè mójú kúrò níbẹ̀ a máa mójútó ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àná òde yìí tí wọ́n fi lọ rí ọwọ́ tó àwọn èèyàn kan tí wọ́n fẹ́ kọ́ ààfin jàǹjàǹràn sí ìlú Èkó, ó ṣí ojú wa sí ọ̀pọ̀ ohun mèremère. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà lójúfò báyìí. Ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn wa wípé ṣé tẹ́ ẹ bá ti rí àwọn àjèjì èèyàn, Yorùbá jẹ́ ajẹ́ ẹ̀yà kan tó máa ń gba àwọn èèyàn mọ́ra, láì mọ̀ wípé gbígbà èèyàn tá à ń gba àwọn èèyàn mọ́ra yìí ìpalára ló ń ṣe fún wa. Àwọn nǹkan tí wá dé ojú ẹ̀ báyìí tó fi di wípé a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ kọ àwọn nǹkan kan pé láíláí ọwọ́ kan ò dẹ̀ lè gbẹ́rù dórí. Àjèjì ọwọ́ kan kò lè gbẹ́rù dórí. Ohun tí mo wá pe àkíyèsí àwọn ọmọ Yorùbá fún lásìkò yìí ni wípé ẹ jẹ́ ká lajú wá o. Ẹ má jẹ́ ká jókòó ká káwọ́ gbéra wípé ẹ jẹ́ ká máa wo bó ṣe máa yọrí. Rárá o, ẹ má jẹ́ ká wo bó ṣe máa yọrí sí. Ẹ jẹ́ ká tètè mójútó lásìkò yìí. Ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò yìí ó ti di lemọ́lemọ́. Màá láǹfààní láti fi fọ́nrán kan hàn yín níbi tí ọmọ Ìgbò kan ti ń halẹ̀. Ọmọ Ìgbò ẹgbẹ́ ẹ̀ ló ń ṣe interview fún o. Bí yẹn jẹ́ Ìgbò ni bí ò jẹ́ Ìgbò ló ń bá sọ̀rọ̀ o. Ẹ wá máa gbọ́ bó ṣe ń ti ọ̀rọ̀ sí tó ṣe ń ti ọ̀rọ̀ sí arákùnrin yẹn, bó ṣe ń tilẹ̀ ìyẹn ń sọ bó ṣe rí, ó ń ṣe kí ni, ó ń sọ̀rọ̀ títọ̀ ọ̀rọ̀. Ìyẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ̀ lẹ́nu wípé kí ló dé tó ṣe sọ wípé àwọn ẹ̀yà Ìgbò kan wọn lè gba ilẹ̀ kan, wọn lè ṣe kíní kan. Àwọn nǹkan báyìí ló yẹ ká máa fi àkíyèsí sí. Àwọn nǹkan wọ̀nyí mo mọ̀ wípé ó ti pẹ́ tí àwọn èèyàn tí wọ́n rí ọwọ́ tó tí wọ́n ti ń gbèrò yìí tipẹ́tipẹ́ ní ìlú Amúwọ̀ Ọ̀dọ̀fin ní ìpínlẹ̀ Èkó. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ṣe kí ni, wọ́n ti fi àwọn ẹ̀kọ́ ẹ̀ṣọ́ ààbò wọ́n sì fi rọgbà yí bẹ̀yẹn ká nítorí àwọn aráabí yìí wọn ò fẹ́ mú ní kékeré.
nǹkan tí ẹ ṣe ní orílẹ̀-èdè Ghana táwọn èèyàn ń bá yín wí sí, ẹ má gbàgbé pé kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irú ẹ̀ máa ṣẹlẹ̀ nílé o. April 1st àbí April 3rd ní ọdún 2024 or 2023 irú ẹ̀ náà ṣẹlẹ̀ ní agbègbè Àjà níbi tí ẹ̀yà Ìgbò kan ti sọ wípé òun náà fẹ́ kó àwọn èèyàn tirẹ̀ wá láti wá máa ṣe kíni, láti wá máa ṣe ààbò fún àwọn dúkìá wọn kí wọ́n dẹ̀ tún lè gbilẹ̀ ní apá àbìkan. Ìpínlẹ̀ Èkó yìí náà ni wọ́n fẹ́ gbà. Bẹ́ẹ̀ wọ́n fẹ́ máa tàn káàkiri àwọn ilẹ̀ Yorùbá tó kù. Adúpẹ́ pọ́wọ́ tó wọn, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, àwa ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ká ní lọ́kàn báyìí wípé a gbọ́dọ̀ fi ojú rere wo àwọn ará bíi mọ́. A gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ fún wọn láàyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta ilẹ̀ wa, tẹ́ ń ta nígbà ọ̀rọ̀ kàn yín o, tẹ́ máa ta ilẹ̀ ní gbàǹjo, buy one get one free. Ọmọ Yorùbá kan á ṣiṣẹ́ kárakára, á kówó tó lè kó wá fún yín, ẹ máa ní rárá o, mílíọ̀nù lẹ́fẹ́ gbà. Ṣebí irú ẹ̀ náà ni a rí nígbà náà tí bàbá Gbàgede Ìmọ̀ sọ, èyí tí wọ́n mú wá tó ra odidi tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọlé. Ọbaládé náà àti gbọ́ kí ọ̀rọ̀ náà ó tún yọ síta, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn gan lásán ó ti ta àbùkù, ó ti ta epo sí aṣọ àlà. Bóyá ọba náà ṣe, bóyá wọn ò ṣe, ṣùgbọ́n ti ta epo sí aṣọ àlà. Wọ́n pé nílẹ̀ wa nítorí owó ẹ̀dẹ̀ fi adúrú ilẹ̀ yẹn ẹ̀dẹ̀ fi ṣe kí ni, ẹ̀dẹ̀ ta fún wọn. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ rẹ o, àti kó yẹn lẹ̀ yìí ní ìtútù ṣẹlẹ̀. Wọ́n rí ọwọ́ tó wọn, àwọn mẹ́rẹ̀ ni wọ́n sì wà ní ibi tí wọ́n kó wọn sí. Èmi dẹ̀ ń gbà ládùúrà wípé wọn gbọ́dọ̀ bọ́ níbẹ̀. Tí wọ́n bá tẹ̀ máa bọ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n tètè dá wọn padà sí ìlú wọn, torí tó bá fi àyè gbà wọ́n láti padà lọ síbẹ̀ yẹn, ṣèbí torí wọ́n polongo ẹni ibi tó lè dé, wọ́n tún ṣe pósítà, wọ́n tún fi hàn káàkiri wípé àwọn fẹ́ ṣe 1.5 billion kìnnìkan. Pósítà yẹn ni èmi tẹ̀ kọ́kọ́ ní èmi ò kọ́kọ́ kọ bí ara sí. Nígbà tó ń rìn káàkiri lórí ẹ̀rọ ayélujára, wọ́n ń pè àkíyèsí àwọn ọmọ Yorùbá sí, wọ́n ń pè wá sí, ṣùgbọ́n a ṣe kí ni, díẹ̀ nínú wa. Àwọn kan wà tó yẹ pé àwọn Yorùbá gbọ́dọ̀ máa sọ pé a kàn máa fojú fò dá. Ẹ wá jẹ́ kí n mú yín lọ nínú ìrìn àjò bí tí ọmọ Ìgbò àti ẹnìkan ti ń ṣe. Ìgbò yẹn sọ òtítọ́, ṣùgbọ́n ẹni tó ń ṣe interview yẹn fún ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká gbọ́ ohun tẹ́yìn náà bá rí sí ọ̀rọ̀ yẹn, àwa padà tó wá sọ. Now, if Igbos now say me they come out for that Lagos now, do you think say Lagos go do very well without Igbos? Why not? Let me ask you, can they leave Lagos? That is the question. Can Igbo people leave Lagos? Many of them has money, but they can't stay in their state. But Hausa man, they have never claimed Lagos is their own. Hausa man will hustle and go back home. How they say they claim say Lagos now their own? What's up, my people? I greet you now. It's the boy Italan Davido. At this very moment now, at the end of this my big bros now. So you get one or two things now. What do you want to tell us? Who they breathe? Boss, Aelo, get to talk concerning like this saga now where they go on internet say make Igbo people pack come up for Lagos. No, Igbo people can't pack off Lagos, but they have to know that they are a visitor to Lagos. You get what I'm saying? So many tribes is in Lagos. We have Yoruba, apart from Yoruba, we have other tribes in Lagos. Not only Igbo people are successful in Lagos, other people are doing well as well. But this pride of, we made Lagos, we do this in Lagos, we always, no, it shouldn't be. Lagosian, they are accommodative. That's why the Igbo people are doing well. Not only Igbo people are doing well. Sure, understand. For Lagosian to work, they always welcome people. Not only Igbo people are in Lagos. Sure, you get what I'm saying, but it's a free lifestyle. We are in Europe now. They accommodate us and we are doing well. We can't just claim that Europe is our country. Italy is our country, Germany is our country, Switzerland is our country. No, we are a visitor. We have to keep that lane as a visitor. So this saga of we are doing well in Lagos, we order it is no man's land. No, Lagos is from Yoruba land. They have to keep that in their brain. Excuse me now. You they try to do it based on what you they talk. You they try to date tribalistic or what? No. Excuse me, like no. Okay, what do you need to? What do you mean by they need to know that they are visitors? Are they not Nigerian? Why is it that they're not be Nigerian? They are Nigerian. Why is it that only people
Igbo always have this issue. We have Hausas in Lagos, we have Ijaw in Lagos, we have Benin in Lagos, we have so many tribes in Lagos which they are doing well. Even Fulanis in Lagos, they are doing well. They never claim Lagos is their own or no man's land. How Igbo man take claim say Lagos na your own? Because of what they are doing. They say What? make Igbo, they are the only business people they are doing better in Lagos. They develop Lagos. Why would they say such? They are not developing Lagos. So many tribes are doing well in Lagos. Lagosian are accommodative. Get that. They have to keep that pride aside. Let's live as a Nigerian. Lagosian are accommodative. That's my word. Hey, Claire, okay, now let's say for instance now, if Igbos now, say me they come out for that Lagos now, do you think say Lagos go do very well without Igbos? Why not? Let me ask you, can they leave Lagos? That is the question. Can Igbo people leave Lagos? Many of them has money, but they can't stay in their state. But Hausa man that has never claimed Lagos is their own. Hausa man will hustle and go back home. How they claim say Lagos na their own? Just emphasize on that. No, we are talking. Sure. Igbo people say they are the only people who does a lot of things in Lagos. They make they develop, they do this in Lagos, they make Lagos beautiful because they are businessmen. There's so many people who are doing well. Even let me tell you, even Yoruba people are even richer, but they don't flaunt. Yoruba people don't flaunt their wealth. Hausa people don't flaunt their wealth. Other people, Ijaw, Benin, they don't flaunt their wealth like Igbo. Igbos, that is their way. They flaunt all what they are doing, their riches. We are all the same. Everybody. Which tribe you be for Nigeria? I'm from Kwara State. Kwara State. Yeah. Okay. I'm in Nigeria. One part is Hausa, one part is Yoruba. Okay. So anything that comes to tribalism, I don't do it. But your word they sound like say like I don't know. Okay, I don't want conclusion. I'm just doing my job. Okay, now let's go now. That word now that they talk say Igbos na the Chinese of Africa. Why would they say that? Tell me the reason why they should say that. So many rich Yorubas are there, but you won't. No, hear it's not about name. the richness. Like those productive of a thing. Like I love their spirit. Their hustle. Okay. Their hustle. They do that is normally that is their part. Okay. They did well, but that pride should keep aside. That they are the only one who make Lagos become what they become. No, everybody is doing well. Okay. But their lifestyle is quite different than other people. This is my last question now to you now. If Igbos now really like get their own referendum, not like their own independent, you see and you sure say Nigeria not go shake. Nigeria go day as a day. Other people sure? will develop. Without Igbo. We have Benin, we have Ijaw, we have any. You know, say most of Benin people they follow this. Not most of everybody get you. You can't. You don't see the way they give a P2B support. Forget about internet support, social media support. No, so forget about those ones. All these people they say Peter Obi, where are they on the day of the election? Forget about internet. But they came out now. They came out. How many people came out? Thousands of them. Thousands of them. And what happened at the end? Like okay, no one wants to happen. Anybody. No. Okay. You believe say I said the election was free and fair? I don't want to. It's free and fair. Was it free and fair? I don't want to talk anything. Okay, you agree that the election was free and fair? Yeah. Really? Yeah, 100%. Okay. So I don't know what you have in mind. No, nothing. I'm just doing my job. You take your own opinion. A lot of people don't want to accept the defeat. I don't get problem. They don't want to accept the defeat. Okay. ṣe gbọ́rọ̀ yẹn bọ̀ tí bá ní kí n máa bẹ̀rẹ̀ sí ní analyze ẹ̀kún ilé ọkọ̀ọ̀kan ẹ máa rí pé àwọn ọ̀rọ̀ kan wà tí bọ̀bọ̀ yẹn sọ tó jẹ́ wípé ó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ ṣùgbọ́n ẹni tó ń ṣe interview yẹn fún ó fẹ́ máa lọ ní fún ẹni tó ń ṣe búburú mọ̀ ń pé ohun búburú lòun ń ṣe ó kàn wọ́n ẹni tó máa sọ fún ni. Àwọn ẹ̀yà Ìgbò yìí ẹ̀yin ìjọba wa ẹ̀yin gómìnà lótìtọ́ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ crusade campaign yìí wọ́n ní wọ́n preach anti-tribalism ṣùgbọ́n gbogbo ògbódò máa lọ báyìí tó kó má ní ènìyàn kan lára kó má pa wá lára. Ẹ wá imagine wípé wọ́n fún àwọn ará bíi ẹgbọ́n ọ̀rọ̀ tí arákùnrin yẹn náà sọ
wọ́n ní wọn gbọ́dọ̀ máa dé ìlú kan kọ́ máa ṣe bí ẹni pé àwọn làwọn ní ìlú yìí kọ́ máa kílèmù ẹ̀. Ó yẹ kí wọ́n fi ọwọ́ kọ́ mọ̀ wípé àjèjì làwọn, kọ́ mọ̀ wípé àlejò làwọn, wọ́n kò fi àyè gbà wọ́n ní. Arákùnrin sọ pé àwọn Fúlàní kò sẹ́ni bá wọn do not. Ṣé àwa rí Yorùbá kan tó lọ síbẹ̀ tí owó lọ́ bá wọn do not ni? Ṣé Ìgbò gan ṣé nǹkan tí wọ́n ń dánwò pẹ̀lú àwa yìí ṣé wọ́n tó bẹ̀ láti bá àwọn ará north yẹn, ó tó bẹ̀ kí wọ́n bá wọn dán wọn kán dánwò ẹ̀ wò, kí wọ́n máa sọ wípé àwọn fẹ́ kọ́ kinní kan sí ọ̀dọ̀ àwọn àti north àwọn fẹ́ ṣe kí ṣé mi ò mọ àwọn ẹ̀yà yẹn ohun tí àwọn èèyàn kan ò lè gbà wọ́n dẹ̀ máa fi lọ àwa ọmọ kóòtù òjìrè. Èmi ò bá wọn wí ìlú tí ò sófin ẹ̀ṣọ́ síbẹ̀. Orí ètò yìí náà láti mú wá wípé wọ́n sọ pé àwọn òkè ń ta ilẹ̀ wọn fún àwọn èèyàn tó jẹ́ àjèjì. Gbogbo alárí lórí ètò ọ̀rọ̀ tó ń lọ náà ni àti bẹ̀ gan ló yẹ ká ti máa ní ìmọ̀ ìjìnlẹ̀ dáadáa irúfẹ́ èèyàn táwọn ará bí yìí jẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ìwà kò tó kan, ojú kòkòrò owó àti àwọn àǹfààní kan tí yóò máa ṣe ìpalára fún ọjọ́ iwájú àwọn ọmọ wa nílẹ̀ kóòtù òjìrè là ń ranjú mọ́ lásìkò yìí. Àárọ̀ ọjọ́ iwájú ohun ìgbádùn àsìkò yìí òun là ń rò tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Èmi tún wá ń fi àkókò yìí mo tún wá fi ń rọ ẹ̀yin ọmọ kóòtù òjìrè nílé lóko lẹ́yìn odi. Eléyìí ẹ̀kọ́ ńlá ló tún jẹ́ fún wa. Ẹ jẹ́ ká tún rí nǹkan dìmú gẹ́gẹ́ bí ẹ̀kọ́ lára ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí ohun tó máa dún sójú wa sí irúfẹ́ ẹ mọ̀ pé àwọn Fúlàní là ń bá tù là ń bá wọn kó àwọn eléyìí náà tún gbé tiwọn dé. Tí a bá ní pé ká fi wọ́n lẹ̀ kó máa lọ báyìí ẹ jọ̀ọ́ ẹ bá mi mú ọ̀rọ̀ yìí ẹ bá wa mú lókùnkúndùn. Kò yẹ ká máa fi àyè gba àwọn ará bí yìí. Tá bá fàyè gbà wọ́n gan ó yẹ kó níbi tá máa fàyè gbà wọ́n dé. A gbọ́dọ̀ máa fi wọn ní àǹfààní láti máa ṣe àwọn nǹkan kan. A dúpẹ́ ìṣèbí ètò ni a ṣe tí wọ́n sọ pé Alábà gbogbo ibi tí wọ́n ti ń ta àwọn ẹ̀yà ọkọ̀ Ládìpọ̀ gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe kí ni wọ́n ti yí orúkọ àwọn ìgbìmọ̀ wọn sí ti Yorùbá. Ibì kan ló ti ń bẹ̀rẹ̀. Ojú wa ti ṣí, ẹ jẹ́ kó tún ṣí délẹ̀. Gbogbo àwọn àtọ̀hún ìwà tí wọ́n wà ní àwọn ipò kan, imagine kọ́ máa compete nígbà wọ́n fẹ́ du ipò kan ní ìpínlẹ̀ Èkó. Wọ́n máa ń bìlì nígbà ìpínlẹ̀ Èkó kì í ṣe ilẹ̀ kóòtù òjìrè. Wọ́n máa ń bìlì pé kò sí it's no man land. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè èmi fẹ́ sí yín gbẹ́rẹ́ ìpàkọ́ ní o. Ẹ jẹ́ ká máa ṣe kí ni, ẹ jẹ́ ká máa wà lójúfò lórí gbogbo àwọn ìwà táwọn ẹ̀yà yìí ń wò lásìkò yìí. Ẹ má jẹ́ ká fi iná sórí òrùlé sùn o. À ń sọ tàwọn Fúlàní àwọn ẹ̀yà Ìgbò sọ pé àwọn náà tún gbé tiwọn dé. Kí n tó lọ sọ́dọ̀ àwọn ti Fúlàní, ọmọ Yorùbá kan bọ́ lọ́wọ́ àwọn Fúlàní wọ́n jí gbé. Ó ṣàlàyé ohun tójú ẹ̀ rí. Ó ká mi lára, ó wọ̀n mí lákíyẹmí ara wípé ní orílẹ̀-èdè tó lọ́ba tó níjòyè ṣó yẹ kó rí eléyìí ṣẹlẹ̀. 10.5 tí n bá ṣe mílíọ̀nù òun ni wọ́n gbà lọ́wọ́ arákùnrin yìí àwọn èèyàn rẹ̀ kó tó di pé wọ́n fi sílẹ̀. Èmi kàn fẹ́ mú wá gẹ́gẹ́ bí ẹ̀rí ká lè mọ ibi tó kù sí fún wa, ká lè mọ bí a tún ṣe fẹ́ mú ọ̀rọ̀ wa lókùnkúndùn. Àfi eléyìí àfi ṣe ẹ̀rù bàyín ṣùgbọ́n abẹ́jẹ́ ká mọ bó ṣe ń lọ ni. A gbọ́dọ̀ farabalẹ̀ díì pẹ̀lú àwọn ará bí yìí. A gbọ́dọ̀ sokun ṣòkòtò wálé nípa tí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ kóòtù òjìrè. Àwọn Àmọ̀tẹ́kùn gbogbo àwọn ọdẹ wa gbogbo àwọn èèyàn wa lọ́lọ́kọ̀ àwọn ọba aládé wa kí ni ọ̀rọ̀ tí ẹ̀ ń bá wa dá sí? Ṣé kìí ṣe ọ̀rọ̀ ìníjù ẹ̀ máa padà wá sórí ọ̀rọ̀ tí Olúbàdàn tuntun Ọba Rasheed Ládọjà tí wọ́n sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn nǹkan wọ̀nyí ká tó lọ sọ́dọ̀ ọba yẹn kí n tó wá tó fi àwọn nǹkan míì tí àwọn ẹ̀yà yìí tí wọ́n fi ń lọ̀ wá nílẹ̀ kóòtù òjìrè ẹ jẹ́ ká mọ̀. Ẹ káàárọ̀ sà.
ẹ pẹ̀lẹ́ ẹ jọ a rí yín bí a ṣe block ọ̀nà pé no movement torí pé wọ́n pa àwọn èèyàn wa 5 ní àná ló jẹ́ ká block ọ̀nà a dẹ̀ rí pé wọ́n gbé yín wá rí bí aṣọ yín ṣe dọ̀tí ló jẹ́ ká béèrè pé kí ló ṣẹlẹ̀ sí yín sà. wọ́n jí mi gbé láti 24 last month. 24 last month. èmi àti ìyàwó brother mi so náà ti gbé wa sínú igbó tán dè wá mọ́lẹ̀ ṣé ni mẹ́ṣìn náà fi dè mí mọ́lẹ̀ so ìgbà tí a lo 10 days ìyàwó brother mi wọ́n dè mọ́lẹ̀ òun jábọ́ òun bọ́ lọ́wọ́ wọn ó fẹsẹ̀ rìn lọ so létà mo padà bọ́ kó délé so èmi ń tètè mú wọn gba 10.5 million ká tó release mi. 10.5 ló gbà lọ́wọ́ yẹn kán tó release yín ní alẹ́ yìí. àwọn èèyàn sì wà nugbó táwọn jọ dè wá mọ́lẹ̀ àwọn kan ò tí ì sanwó àwọn èèyàn pọ̀ gan. àwọn tó wà nugbó yẹn máa tó mélòó báyìí. ibì kan wà tán kó àwọn méje sí ibì kan wà èèyàn 2 ibì kan wà èèyàn 3 tí mo fojú ara mi rí ni o yàtọ̀ fáwọn tá a mọ̀ tán wà kò í ṣojú kan náà dè wá sí ibi kan dè mọ́ àwa kan àwa 5 kan la wà níbì kan àwọn 2 kan wà ní ibì kan so àwọn 3 kan náà wà níbì kan. èèyàn tó gbé yín dé bíbà ẹ̀ ní àárọ̀ yìí báwo ló ṣe jẹ́. ẹnìyẹn kàn ẹ̀ pù mí. ó kàn rí yín bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ rìn. mo ṣe ń fẹsẹ̀ rìn bọ̀ mo á kí pé ẹjọ́ òpè ìlú wò láwa ó ní okun à so mo ní mi mọ ẹni tí mo sáà explain ara mi fún òun ló wá gbà mí sí ilé ọ̀dọ̀ mo sùn lálẹ́ àná òun ló gbé mi dé ìlú tàwa náà yìí. ìgbà tí wọ́n ń gbé yín bọ̀ ní ibi tí wọ́n ti fẹ́ rìlíìsì yín ṣé wọ́n fi nǹkan bojú yín kí náà fi gbé yín débẹ̀. màsíìnì náà fi gbé mi débẹ̀. wọn ò dẹ̀ fi nǹkan kan bojú yín. That shows that they are full of weapon, right? Yes. Okay. Báwo lẹ ṣe fẹ́ rìn báyìí ń lọ sí Òmùaran láàárọ̀ yìí. Òmùaran mò ń lọ báyìí. àwọn èèyàn yín tó gbé ransom fún wọn ibo náà ti lọ pàdé wọn. mi ì mọ̀ wọn jẹ́ kí n mọ̀. wọ́n kàn sọ pé wọ́n ti gbé owó yín wá. ok jẹ́ kí n mọ̀ anything. so ṣé ẹ ó ní nọ́mbà èèyàn tẹ́ mọ̀ lórí báyìí kẹ́ ẹ pè wọ́n pé ẹ wà lẹ́gbẹ̀ẹ́ so that tẹ́ bá dé outside ẹ̀gbẹ́ kan wá gbé yín nítorí kò sí mọ́tò tó ń rìn lẹ́gbẹ̀ẹ́ báyìí o kò rẹ̀ sí wọn jẹ́ kí mọ́tò wọlé wọn dẹ̀ jẹ́ kí mọ́tò jáde. yes mo ní nọ́mbà yẹn. ẹ ní nọ́mbà yẹn tẹ́ lè pè ok a máa fún yín ní fóònù tẹ́ máa fi pè ẹ pẹ̀lẹ́ kú oríire. ṣé máa pe nọ́mbà yẹn fún wọ́n fún mi fún. so báwo lẹ ṣe fẹ́ reach out sáwọn èèyàn yín báyìí ṣé wọ́n fún yín ní answer yín. wọ́n fún yín kò dẹ̀ sí kankan tẹ́ lè fi reach out sáwọn èèyàn. kò dẹ̀ sí bí fóònù àbí ọ̀rẹ́ yín tó fún yín fóònù. wọ́n fún mi ní small phone kékeré kan. àwọn wo ló fún yín yẹn. àwọn tán gbé kidnapper yẹn àwọn ló fún yín ní fóònù kékeré yẹn ẹ yọ jáde ká wò. síìmù tọ̀dọ̀ mi gangan náà. síìmù tọ̀dọ̀ yín náà fi sínú ẹ̀. ok ẹ ṣé gan. ọ̀rọ̀ rèé ẹ̀yin ọmọ kóòtù òjíire ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti lọ bẹ́ẹ̀ ò tí àtẹ̀rí wọn mọ́ tí wọ́n ti pàdánù. imagine ní wípé arákùnrin yìí kò rí 10.5 million náà san kí ni a máa wí lásìkò yìí nínú ọ̀rọ̀ tí arákùnrin yìí tún sọ ẹ gbọ́ bó ṣe sọ wípé òun mọ̀ wípé àwọn èèyàn àwọn tóun fi ojú ara òun rí wọ́n pọ̀ nínú igbó yẹn. gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ ohun tó máa ń kọ mí lóminú púpọ̀ nítorí wípé àwọn aráabí wọn ò fi ojú re wọn ò fẹ́ fi wọ àwọn owó yìí tí wọ́n gbà ni wọ́n fi náà ra àwọn èròjà ogun líle tí ó jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ ààbò tiwa wọn ò lè kojú wọn. ṣé àwọn ọmọ tí wọ́n fi 10.5 million tó bá gbà lórí èèyàn kọ̀ọ̀kan imagine ẹ tún wá gbọ́ wípé wọ́n tún máa ṣe ọ̀rọ̀ yìí ó dùn mí púpọ̀ wípé ìjọ òla tó fẹ́ ṣe lè dá ìjọ òla tó fẹ́ rẹ́yìn àwọn ará bíi ṣùgbọ́n bá mi sọ fún wọn their days are numbered ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan ní tó lóhun nítorí ọ̀rọ̀ tó wà lẹ́yìn àwa náà ìbẹ̀rẹ̀ òsì ìdúró òsì fẹ́ni tó gbódómì ní fún wa báyìí nílẹ̀ kóòtù òjire gbogbo tó bá gbà láòfin fún wípé àwọn ará bíi iṣẹ́ ẹ̀ní ráyè nílẹ̀ kóòtù òjire ìyẹn ṣe bẹ́ẹ̀ èmi wọ́n fẹ́ ké sí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ kóòtù òjire wípé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kọjú àfojúsùn wa sí ọ̀rọ̀ àwọn ará bíi ká ṣera wa lóṣùṣù ọwọ́ ọba
tuntun tó kàn ìyẹn Rasheed Ládọjà Olúbàdàn tuntun tó kàn wọ́n sọ̀rọ̀ nígbà tí ọba Olúgbọ́n ti orílẹ̀ Igbọ́n nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí Olúbàdàn tuntun tó kàn ọba Rasheed Ládọjà. Ẹgbọ́n amúwá nínú ìròyìn wa fún yín wípé ọba Rasheed Ládọjà sọ dímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ alátìlẹyìn àwọn ọba méjèèjì ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n tanná wáyà ni wọ́n da epo sínú iná. Àwọn nǹkan wà tó jẹ́ ká gbájúmọ́ tí ó ju gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ nígbà tí inú ilé wa ò bá tó báwo ni a ṣe fẹ́ jẹ́ kí àwọn èèyàn máa fi ojú rẹ̀ wò wá. Ọba Rasheed Ládọjà yìí àwọn sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe rí àfojúsùn ìyẹn wípé tá a bá ń bá báyìí lọ táwọn tó ń pa ìtànkítàn tí wọ́n bá ń ṣe báyìí lọ ó ṣeéṣe ká bára wa níbi tá a bá fẹ́ o. Wọ́n ní bí ìṣọ̀kan bí àlàáfíà ṣe máa jọba nílẹ̀ Kóòtù Òjíire bí ìlọsíwájú ṣe máa dé bá wa ni ó yẹ ká máa gbà lérò lásìkò yìí kì í ṣe àwọn ìjà ìníjú ọlọ́jà gbà táwọn èèyàn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń sọ. Wọ́n ní àwọn ọba aládé yìí ó ṣeéṣe kí wọ́n má mọ̀ sí i ṣùgbọ́n àkíyèsí lójú kí làbẹ́làbẹ́ má mọ̀. Àwọn ọ̀rọ̀ yìí ó jẹ́ ohun tí ó yẹ ká rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú nínú ọ̀rọ̀ tí ọba Rasheed Ládọjà sọ yìí. Kò yẹ àwọn gbogbo nǹkan tí mo là kalẹ̀ yìí ó ti tó fún wa lásán láti gbájúmọ́ ká lè ṣe àṣeyọrí lé lórí àwọn Ìgbò ká rí pé a rí ọwọ́ tó wọn dáadáa a ò fún wọn láàyè láti ṣe bó ṣe wù wọ́n. Àwọn Fúlàní Haúsá àwọn Haúsá náà àwọn Fúlàní èyíkéyìí tó bá tẹ̀ jẹ́ nínú wọn torí inú wọn ṣe kí ni wọ́n máa ń bí mi nígbà tí mo rí fọ́nrán yìí inú mi tún ru wípé imagine ká ní arákùnrin yìí ṣe bí mọ̀lẹ́bí èèyàn kan ni arákùnrin yìí tó bá jẹ́ wípé kò mórí bọ́ kò rí àwọn èèyàn kó wá ní báwo ló ṣe fẹ́ rí wọn bá pàdánù. Àwọn inú gbogbo ọlọ́kọ̀ òjọ̀kan yìí ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká fi tàwọn ìjọba ṣe o. Àwa ni ará ìlú o tó bá ti di ọdún 2027 lẹ́ẹ̀ máa rí wọn wọ́n ti di ọdún tó ń bọ̀ ní ìsìn wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀ láti ìsìn lọ wọ́n ti ń bọ̀ àwọn ẹ̀yẹ kó ti yé yín ohun tí wọ́n nílò lọ́wọ́ wa náà nìyẹn tó bá dẹ̀ ti tẹ̀ wọ́n lọ́wọ́ báyìí wọ́n á ṣe kí ni wọ́n á kàn yín sí wa ni. Àwa gangan ló yẹ ká tún èrò ara wa pa àwa gangan ló yẹ ká sun ohun tó yan ọmọlúwàbí ń sùn láti ní àròjinlẹ̀ dáadáa wípé ìgbà wọn la fẹ́ ṣe lè dáa lórí ọ̀rọ̀ 2027 yẹn ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí ọmọ Fúlàní kan èyí tí ó sọ tó fi ń dúnkòkò mọ́ wa ẹ gbọ́. This is a direct message to people from Southwest. They have been calling us Northerners all sort of failing names, that we are parasites, that we are useless, that they are going to teach us a lesson 2027, that even if Tinubu excelled to become the next president of Nigeria, that they are going to bring somebody from South, not the North. Maybe they have baby mentality. They don't know the North. They don't know our history. One state in northern Nigeria is equivalent to the whole of Southwest. My lecturer once told me something. My Calabar lecturer once told me something. He said, never ever in your life trust a Yoruba. He said, if a Yoruba man shake your hand, he mean maybe or no. While in your heart, he mean yes. While in his heart, he mean no. He said, if a Yoruba man nod his head, he mean no. They are hypocrite in nature. He said, never ever trust a Yoruba man. Our northern brothers, they make a great mistake. Me personally, I do not vote for Tinubu because I already know the nature of Yoruba. They are hypocrites. They behave like chameleons. And once they hijack power, their true color will prevail. And we have seen what Tinubu is doing, what Tinubu is trying to do regarding the tax reforms. The governor of Bauchi, Bala Mohammed, has warned President Bola Tinubu that his reform policy is anti-northern Nigeria, that we are going to teach him a lesson. This is not oligarchy.
You understand? If he insisted that he is arrogant, that he insisted that the tax reform must come to stay, we are going to teach him a lesson 2027. He's going to lose election. His state where he come from, Osun State and Lagos State did not vote for him. 2023 election. He did not win. He did not win election in Osun and Lagos State. Did not voted for him. Me personally, I did not vote for him. And this fight did not voted for him. He only got 8.4 million. This fight, 4 people came from the north. He did not get. He did not even get. He did not even get a massive vote. You understand? Let me assure you, people from Southwest, that we are going to teach you a lesson. This is your hypocrite nature. We are going to teach you a lesson. You are going to lose election. And once a Yoruba man lost election, a Yoruba man will never ever rule this country. Even thinking of becoming a vice. Let me tell you, we are going to teach this Yoruba, this direct message to Yoruba land. Once Tinubu lost election, no any Yoruba man will ever click to power again. This is a message to you, because we have already identified your hypocrite nature. My father told me, he said never, my Calabar lecturer told me never ever trust a Yoruba man, because they have hypocrite nature. They have what they say and what they mean are two different things. Never ever trust them. They are hypocrite people in nature. This is a direct message to you. I'm just warning you, Yoruba people, that calling us all sort of names, insulting us on Twitter, TikTok, and Facebook will not make you to become a president 2027. Tinubu is OTP, one-time president, period, inshallah. Ẹgbọ́n àwọn ọ̀rọ̀ ìdúkokò tí wọ́n sọ ní ìpalẹ̀mọ́ ọdún 2027. Ṣé ta ló máa gbọ́ eléyìí tí a ní ronú dáadáa, tí a ò ní mọ bí a ṣe máa ṣe kí ni bá ṣe jókòó dáadáa lórí ọ̀rọ̀ yìí? Yorùbá ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú gidigidi gan. Èmi máa bẹ̀ wá ní, mi ò dẹ̀ ní dákẹ́ ẹ̀bẹ̀, nítorí pé ìrọ̀rùn igi òun náà ni ìrọ̀rùn ẹyẹ. Tí ìlú ò bá dùn bí ìgbẹ́ ni ọ̀dẹ̀ ń rí, nítorí pé gbogbo ọ̀rọ̀ àwọn ará bí yìí wọn ò ní èrò gidi sí wa rárá. Ọ̀kan nínú ọ̀rọ̀ tí ẹni yẹn sọ ni pé tá bá fẹ́ mọ̀ wípé odidi ibìkan ní apá ọ̀dọ̀ tí àwọn lọ́hùn ó tóbi ju ìpínlẹ̀ kan ní ilẹ̀ Kóòtù Òjìrè lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká mọ ohun tí à ń ṣe lásìkò yìí. Gbogbo ohun tí wọ́n fojú wa rí yìí ó ti tó gẹ́. À ń sọ ká lè máa fi preach hatred, but à ń sọ kí àtúnṣe lè wà, káwa náà lè mọ ibi tá a fẹ́ dojú ọ̀rọ̀ wa kọ, ká lè mọ ibi tá a fẹ́ kọjú sí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀pọ̀ ohun ló ń ṣẹlẹ̀ sí wa tá a jẹ́ ọmọ Kóòtù Òjìrè tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọmọ ẹlẹ́ran wo ò gbọ́dọ̀ máa jégún, ọmọ aláṣọ wo ò gbọ́dọ̀ máa wọ àkísà. Àwọn nǹkan wọ̀nyí kì í ṣe èní la ti ń sọ, kì í ṣe èní ni olóyè Sunday Igboho ti ń sọ. Ẹ̀rí wípé ọ̀rọ̀ ìgbà fẹ́ jà fún Yorùbá Nation, ẹ̀rí pé ó ṣe kí ni ó fẹ́ lọlẹ̀ díẹ̀ lásìkò yìí torí àwọn nǹkan tó fẹ́ fi ṣì wá lọ́nà ni wípé ẹ jẹ́ ká sọ sí wọn láàrin ìjàgbá, ẹ jẹ́ kó máa bá yí. Òun ni à ń bá yí o, tẹ́ bá notice dáadáa. Ìgbà tí àwọn èèyàn kan ti sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, ẹ̀rí pé ọ̀rọ̀ yẹn fẹ́ ṣe kí ni, ṣùgbọ́n jẹ́ kí n fi yé yín wípé ọ̀rọ̀ ń lọ lábẹ́lẹ̀. Kì í ṣe gbogbo ẹnu la fi máa sọ lórí afẹ́fẹ́. Àti wípé wọ́n ṣe o, àti wípé àwọn kan ò ṣe Yorùbá Nation mọ́ o, àti wípé Oòduà Nation ló kùn báyìí o. Ó ṣeéṣe kẹ́ ẹ má máa gbọ́ ọ̀rọ̀ yẹn lásìkò yìí, ṣùgbọ́n ìgbésẹ̀ kan lọ lábẹ́lẹ̀. Ẹyọ kọ̀ọ̀kan là ń yọ ẹsẹ̀ lẹ́kùn ní ọ̀rọ̀ wa o. Ó dẹ̀ kù sọ́wọ́ èmi, ó kù sọ́wọ́ ẹ̀yin tá a bá mọ̀ wípé a fẹ́ dé ilẹ̀ lérí yìí láyọ̀ àti àlàáfíà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a kọ́kọ́ gbọ́dọ̀ yanjú náà. Torí
tí a bá yanjú gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan ó ṣeé ṣe kó ṣe ìpalára fún wa tá a bá dé ibi tá à ń lọ. Ó ṣeé ṣe ká máa ń tẹ ẹ̀gbọ́nra wa yé ká kó ṣe fìfírí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ owó láàárín yìí ṣùgbọ́n ẹ jẹ́ ká mójútó àdúpẹ́ wípé gbogbo ẹ̀ ó ti ń ṣe kí ni ó ti ń redò ó ti ń lọ bẹ́ẹ̀. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ láàrin wa rárá. Ẹ̀yà Yorùbá yìí àwọn orílẹ̀-èdè kan wò wá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Òótọ́ ni mo sọ fún yín lónìí o. Àwọn orílẹ̀-èdè kan wò wá nípa ti èdè wa, nípa ti àṣà wa, àti nípa ti àwọn nǹkan kan èyí tí a fi ń ṣe ọrọ̀ tá a fi ń ṣẹ̀ṣọ́ tí àwọn èèyàn kan sọ ọ́ di mímọ̀ pé àwọn jowú ilẹ̀ Yorùbá púpọ̀. Ṣé kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa ta epo sí aṣọ àlà wa ni? Ṣé kí àwọn nǹkan wọ̀nyí ṣé kí wọ́n máa ṣe kí ni kí wọ́n máa dójú tì wá ní gbangba ni? Ẹ má jẹ́ kí a fún àwọn ọ̀tá láàyè láti yò lórí wa o. Bí ògiri ò bá lanu aláǹgbá ò ní wọ ògiri o. Ẹ̀yin ọmọ Yorùbá lásìkò yẹ jẹ́ kí n pe yín sí àkíyèsí kan. Ẹ jẹ́ ká mọ ọ̀rọ̀ tá a máa sọ ní gbangba o. Ẹ jẹ́ ká mọ bí a ti ń kó ẹnu ara wa ní ìjánu. Nítorí pé àwọn Fúlàní kan wà láàrin wa, àwọn Ìgbò kan wà láàrin wa tó jẹ́ pé àwọn ìpàdé kan tó bá jẹ́ ti Yorùbá wọ́n á ṣe kí ni wọ́n máa ń yọjú síbẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wá máa ṣe kí ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ máa gbé fún àwọn èèyàn tiwọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan bí a ṣe torí ẹ̀ mo ṣe máa ń sọ ọ́ di mímọ̀ lọ́pọ̀ ìgbà kì í ṣe gbogbo ọ̀rọ̀ là á máa sọ lórí afẹ́fẹ́. Ibi tí àyà kọ àwọn Fúlàní kan dé wọ́n sọ ọ́ di mímọ̀ wípé àwọn gangan ni màálù. Kò jẹ́ tuntun sí mi mọ́. Àwa ọmọ Yorùbá gangan àwa ni ewébẹ̀ àwa ni koríko. Àwọn á sì máa jẹ wá ni. Wọ́n sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ sí Yorùbá o. Ṣùgbọ́n ẹ má fi ṣèbínú. Ẹ jẹ́ ká fi túbẹ̀ ṣe ni. Wọ́n ní àwọn ni màálù. Àwọn yóò máa jẹ wá ní ọ̀rọ̀ yẹn lọ fà ó ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin ọmọ Fúlàní mi tẹ́ bá rí tí Yorùbá kan bú yín tó ń pè yín ní màálù ẹ dúpẹ́ fọlọ́ ẹ tún kọ alhamdulilayi ẹ kọ síbẹ̀ torí pé kí ni a gbà pé màálù ni wá àwọn ni kókó táwọn máa jẹ títí láíláí sótìyé àwọn ni kókó táwọn máa jẹ títí láíláí Ọlọ́run sì já máa rí yín jẹun gbogbo ìgbà. Torí kò sí Fúlàní kan tí ì dáko tí ó wà àròkọ olóko tí ó kàn bàjẹ́ àbí kò sí ọmọ kan tán bí nídìílé rẹ̀ kan tí ó wà sọ pé ní ihun tó kò kù òun ni pé ní kó wá máa jalè kó wá máa pa àwọn èèyàn àmọ́ ìyẹn ní làákàyè rẹ̀ tẹ́ bá rí i pé Fúlàní mi ń ṣe bẹ́ẹ̀ ẹ rò pé gbogbo Fúlàní náà ni sẹ́yìn náà ẹ jalè ni àìmọye kidnapper tẹ́ pé ẹ̀yin náà lẹ́wà nù wọn ẹ̀yin náà ni director ọbẹ̀ Ọlọ́run ó tú àṣírí yín pẹ̀lú ògo Ọlọ́run. Number one thing tí mo kọ́ fẹ́ jẹ́ ká notice nínú gbólóhùn tí arákùnrin tẹ òótọ́ yẹn bó ṣe ń sọ̀rọ̀ ẹ rí i pé Yorùbá yẹn dán wọn lẹ́nu. A jẹ́ wípé ó ti ṣe kí ni ó ti ń bá wa lò ọjọ́ ti pẹ́. Ọ̀rọ̀ tó sọ yẹn tó sọ kẹ́yìn wípé àwa gangan fúnra lára wa a ní àwọn ìwà kan kí irúfẹ́ ọ̀rọ̀ yẹn jẹ́ ká wò dáadáa kí irúfẹ́ ọ̀rọ̀ yẹn lè jáde kí irú ọ̀rọ̀ yẹn kó tó lè jáde wọ́n ti study wa wọ́n ti wò wá tinú tìta fínífíní wípé yes ìwà yìí ó ṣe kí ni ó wọ́pọ̀ láàrin àwọn Yorùbá yìí. Ẹ wá gbọ́ bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ àwọn ni màálù àwọn yóò máa jẹ wá. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká fún wọn ní àwọn àǹfààní tí wọ́n fi ń ṣu ẹnu sọ̀rọ̀ sí wa. Ẹ gbọ́ bó ṣe ẹ rí wọ́n ní iṣu ọwọ́ ẹni ní tí ọwọ́ ẹni bó epo. Ẹ gbọ́ bó ṣe gbogbo àwọn nǹkan wọn àwọn ìjọ wo lẹ́yìn gbọ́ wípé àwọn amọ̀ wípé lápò ọ̀dọ̀ tiwọn
wọ́n ní àwọn náà níbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ o ṣùgbọ́n èyí tó pọ̀ jù tiwa ló wọ̀n sí gbàgbà torí àwa gan fi hàn wọ́n wà láàrin wa wọ́n ń bá wa jẹ wọ́n ń bá wa mu fọ́nrán tí mo mú wá fún yín lánàá ibi tí wọ́n ti ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ará bíi àwọn Fúlàní ní ìlú yẹn ẹ pé ìlú yẹn bó ṣe dá tó àwọn ará bíi ò kúrò nínú ìlú yẹn kó tó ká tó ṣe púpẹ́ ẹ̀ẹ́rì wípé wọ́n á bẹ̀rẹ̀ sínú wa kó àwọn èèyàn tí wọ́n wá ẹ̀rí fọ́nrán ibi tí arábìnrin yẹn ti ń kúrò ní àárín ẹ wá gbọ́ bí tí wọ́n ti ń ṣe interview yẹn ẹni pé Yorùbá yẹn ń dùn mọ́ wọn lẹ́nu bó ṣe ń sọ wípé àwọn mú ọ̀rọ̀ náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ìgbà kan tàbí ẹni pé ó ń dùn wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ òun náà dọ́ṣẹ́ ni ẹ̀yin ọmọ Yorùbá gbogbo àwọn nǹkan wọ̀nyí ó gba àkíyèsí púpọ̀ sàmà a ò gbọ́dọ̀ máa wo àwọn nǹkan wọ̀nyí lásán ká má rí ohun nóòtì ká máa fi síra wa nígbẹ́rẹ́ ìpàkọ́ ká máa fi tó àwọn èèyàn wa létí wípé ṣọ́ra o fún àwọn ará bí yìí kí wọ́n má ṣe kí ni kí wọ́n má sọ ilẹ̀ Yorùbá àwọn Ọlọ́run tẹ̀lé fún wọn ṣe lágbára Ọlọ́run àbáni kọ́ńdà kò sí bó ṣe lè rí tó àwa la máa lékè àwọn ará bí ilẹ̀ kóòtù òjìrì nítorí pé Yorùbá àwa náà ti mọ ọ̀tún yàtọ̀ sósì àti mọ̀ ọ́ lásìkò yìí o nítorí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ojú wa ti rí àti fi ìdí rẹ̀ múlẹ̀ ẹ má gbàgbé o wípé wọ́n tún fi ọgbọ́n àrékérekè ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ wọ́n tún fẹ́ fi wọ àárín wa ní ìlànà ti ẹ̀sìn Kristẹni fọ́nrán yẹn ó ṣe ṣe kẹ́yìn ti rí ó ṣe ṣe èmi ti rí ó ṣe ṣe kẹ́yìn náà ti rí ó yàtọ̀ sí version alákọ̀ọ́kọ́ o tí wọ́n fi ń sọ wípé tí wọ́n fi ṣòójú ẹni yẹn tó sọ pé we are yet to evangelize kìnìkan kìnìkan gbákan àwọn kan ìmí ìkàlẹ̀ wa mọ̀ wípé wọ́n mú lókùnkúndùn in Jesus name ẹ rí i pé kò dán mọ́ wọn lẹ́nu wọn ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti tún fi wọlé sí wa lára òun rèé ẹ wò ó. In Nigeria. Amen. In the name of Jesus. Amen. Thank you, my Father. Thank you, Jesus. Blessed be your name. Amen. Peace and love and tranquility. Amen. In the country of Nigeria. Amen. In Jesus' name we pray. Amen. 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 Ṣé ẹ ti báyìí? Ṣé pé amen yẹn gan kò tí kò dán mọ́ lẹ́nu? Ẹ jẹ́ ká fura o. Pásá ò fura, pásá ń jásíná, àjọ ò fura, àjájì. Ẹ jẹ́ ká fura níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹ má jẹ́ kí wọ́n ti ẹ̀yìn gbèrú wá o nílẹ̀ kóòtù òjìrè gbogbo èyí tí mo ti là kalẹ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ó gba àkíyèsí ńlá. Ó gba àkíyèsí tó jẹ́ wípé a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ mọ ohun tí à ń ṣe lásìkò yìí. Nítorí wípé tí a bá ní ká lajú wálẹ̀ kí gbogbo ẹ̀ máa lọ báyìí gbogbo kọ́mẹ̀ntì tẹ́ fi ránṣẹ́ lánàá ni mo kúkú rí. Ó yẹ ká fi tó gbogbo àwọn èèyàn àwọn àgbààgbà ìlànà yìí ẹ jẹ́ ká fi tó wọn létí wípé ìgbésẹ̀ àwọn aráabí yìí ó ṣe àjèjì o ṣùgbọ́n òtítọ́ ni. Wọ́n fi ń yé wa wípé yes àwọn kì í ṣe ìlànà tí mùsùlùmí nìkan làwọn lè fi gbà wọlé àwọn tún lè ṣe kí ni àwọn tún lè dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ kí àwọn gba ti ẹ̀sìn Kristẹni. Ẹ jọ̀ọ́ Dọ̀tun má gborí dúró tó bá gborí dúró Dọ̀tun wọ́n fẹ́ gbá ẹni o Dọ̀tun wọ́n fẹ́ gbá ẹni o tó bá gborí dúró wọ́n á gbá ẹni o wọ́n fẹ́ gbá wa ni wọ́n fẹ́ fi style ọgbọ́n kọ́ fi wọlé sí ara ẹ mọ̀ pé ní ìgbà ayé àwọn missionary bí wọ́n ṣe wọlé sí wa lára nìyẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú oríṣiríṣi ẹ̀sìn tí wọ́n mú wá fún wa lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wa
ibi tó padà yọrí sí ńkọ́ àwọn èèyàn kan gbà á tinútinú bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan takò ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹ̀sìn náà ṣì ń bá wa gbé ó dẹ̀ ṣe kíni ó dẹ̀ ti gbilẹ̀ ọgbọ́n ẹ̀ làwọn ará bíi àwọn Fúlàní ìtúngbé wa o ẹ jẹ́ ká tètè bára wa sọ̀rọ̀ gbogbo àwọn èèyàn wa tá a bá mọ̀ lótìtọ́ a lè máa ṣe ìwà ìhìnrere ṣùgbọ́n àwọn nǹkan kan wà àwọn èèyàn kan wà tó jẹ́ pé kọ̀lọ̀ràn sí ẹ̀dá ni wọ́n kọ̀ǹda inú rẹ̀ sì ni wọ́n èrò wọn sí wa búburú ni nítorí wípé a gbọ́dọ̀ ṣe kíni a gbọ́dọ̀ mọ ohun tí à ń ṣe lásìkò yìí a ò gbọ́dọ̀ fi ààyè sílẹ̀ bó tilẹ̀ wù kó kéré tó láti fún àwọn ará bíi láàyè àwọn ọmọ Yorùbá a gbọ́dọ̀ brace up ara wa a gbọ́dọ̀ rí àwọn nǹkan kan wọ̀nyí gẹ́gẹ́ bí ohun tí a gbọ́dọ̀ mójútó torí èdè kọ́ torí ọ̀la ni oríṣiríṣi ọ̀nà ìtàwọn olóṣèlú wọ́n ti rán wọn sí wa wípé ó yá máa lọ o lọ máa ṣe kíni lọ máa dàárín wọn rú kárí àfi tá a bá fẹ́ parọ́ nìkan ló kọ́ á rí bí wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ tí wàá délẹ̀ yìí ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ kóòtù òjíire nílé lóko lẹ́yìn odi ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe lásìkò yìí àwọn arábí yìí ò fẹ́ mú kékeré o àwa là nígbà fún wọn ọgbọ́n ọ̀rọ̀ kágbọ̀n nítorí kò sí bá a ṣe lè sọ tó ẹni máa gbọ́ ẹni tí ò sì ní gbọ́ kò ní gbọ́ ó tán lẹ́nu ó kù síkùn ìyẹn lọ́rọ̀ àgbà ẹ̀yin ọlọ́gbọ́n ẹ̀yin onímọ̀ ẹ̀yin olóye tẹ̀ ń láǹfààní láti gbọ́ mi ibi tí mi ò sọ dé gan ó ti yé yín jù bẹ́ẹ̀ lọ àtúnṣe ìgbésẹ̀ ọlọ́gbọ́n ló wá kù ká máa gbé báyìí ẹ̀yin tẹ́ bá mọ̀ àwọn èèyàn tá a lè ké sí torí olóyè Sunday Igboho tó bá sí ti ìfẹ́ kan tí wọ́n sì ní sílẹ̀ Yorùbá àti fibi ṣó lóore pẹ̀lú oríṣiríṣi àwọn ìwà kan táwọn ẹ̀yà Yorùbá yìí tí wọ́n ti ń wù sí olóyè Sunday Igboho àwọn tí wọ́n dẹ̀ ń bu ẹnu àtẹ́lù kí ló lè ṣe wọ́n lè ṣe kankan èèyàn finú tí ó fi ti nítúnú rẹ̀ ó fẹ́ fi jà fún àwọn ọmọ Yorùbá síbẹ̀ náà à ń bu ẹnu àtẹ́lù ni gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ wá ọ̀rọ̀ ọba Rasheed Ládọjà náà ni màá tún wá fi káàdì rẹ̀ nílẹ̀ wípé jọ̀ọ́ ẹ jẹ́ ká kọjú àfojúsùn wa sí ohun tó ní ìtumọ̀ ìṣọ̀kan ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ kóòtù òjìrè kì í ṣe ohun tí ò yẹ ká máa gbájúmọ́ ẹ wo àwọn ẹ̀yà Ìgbò ẹ wo ohun tí wọ́n ṣe kíni ẹ wo ohun tí wọ́n ṣe lásìkò yìí ẹ wo àwọn Fúlàní náà ẹ wo ohun tí wọ́n sọ ayé dà nílẹ̀ kóòtù ohun tí wọ́n lè ṣe lọ́dọ̀ tiwọn náà wọ́n dẹ̀ ṣe lọ́dọ̀ tiwa ẹ jọ̀ọ́ a gbọ́dọ̀ ṣe kíni a gbọ́dọ̀ jí gírí a gbọ́dọ̀ sunkún ṣòkòtò wa lé a ò gbọ́dọ̀ finá sórí òrùlé sùn a gbọ́dọ̀ dìde ẹ wo èmi sọ tèmi lónìí ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé ẹ má wò ọmọdé ló sọ̀rọ̀ ẹ má wò ó pé àtàní ẹni yìí nígbà míì ọgbọ́n máa tinú aṣíwèrè sọ̀rọ̀ síta nígbà míì ọgbọ́n a máa ti ibi ọmọ kékeré fóun ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ mi yìí ẹ má sọ pé mi ò kí ló ń sọ ẹ jẹ́ ká mú lókùnkúndùn ẹ jẹ́ ká mú sí ìmúṣẹ ká lè fi tan ìmọ́lẹ̀ dé ibi tí à ń lọ ni lórúkọ bàbá gbàgede mọ̀ tí wọ́n jẹ́ kí wá ìkànnì tí a wáyé ni mo tó fi ń kí yín wípé ẹ má gbàgbé láti bá wa fún dé gbogbo ibi tó yẹ kí ó dé nítorí wípé ọ̀rọ̀ tá a tún pẹ̀kẹ́lù lónìí ọ̀rọ̀ tó lágbára ni ojúlé mi èmi kì í ṣàìmọ̀ fún lóko àfihàn tèmi onílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tìyín tó tọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ọ̀rọ̀ kan tí wọ́n sọ ni màá fi káàdì rẹ̀ nílẹ̀ ọ̀rọ̀ tó lágbára ni o tí yóò ti ṣe ìrànlọ́wọ́ fún wa nílẹ̀ kóòtù òjìrè ire o ire kàbìtì. Respect each other's role and contribution. Forget supremacy. We only have one boss, and that's our God. And he's the supreme being. He's the King of Kings. That is the supreme being. So who are we, all of us in this world,
We are just a subject until we know that. So what I'm trying to do for Yoruba land is try and work towards how we can unite. United we stand, divided we fall. The day we unite in Yoruba land, then we will now know how powerful we are. So my dream for Yoruba land is the next generation should speak good of all of us. And don't forget, I will never say I'm the head of Yoruba land, no. Some people have been kings. I have to give them that respect. I carry them along, I talk to them, they've been there for a long time, longer than me. The likes of Alailua Awujale of Ijebuland, Alafin Oyo, Alake Efegbaland, Seun Ogbomosho. They've been traditional rulers for a long time. So there's so many things that they know that I don't know. But in unity, there's a lot of strength. So I have to respect them if I want to work with them. I can't work in isolation. Of course. So my point is the next generation must see that unity. The next generation must feel the development that will take place in Yoruba land, and the next generation must feel the transformation